ẹ̀ṣẹ̀un mo dúpẹ́, ẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀, ẹ̀ṣẹ̀un mo dúpẹ́ olóore ọ̀fẹ́, ẹ̀ṣẹ̀un mo dúpẹ́, ẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ o, ẹ̀ṣẹ̀un mo dúpẹ́ olóore ọ̀fẹ́. Ọba tó dá mi lè mí fọpẹ́ fún, ká fọláfẹ́ni tó ga jù ló ṣe kókó. Mímọ́ mímọ́ onílé ọlá tí ń bẹ lálákejì, bàbá mi lè dùmàrè tó pọ̀ níbùkún. Ọba tó dálé ayé láti inú òfuru ń jágádo. Ọba mi lọpẹ́ yẹ fún òní yín yẹ fún. Ọba tá a fún lẹ́bà tí ọ̀jẹ́ ọyẹ kẹ́ ẹ bá mi yàn àbí kò yẹ. Ọba tí ọ̀jẹ́ kó kú kó tó kú. Ọba tí ọ̀jẹ́ káfẹ́ lòmíràn dípò rẹ ló yẹ ní gbígbéga. Ọmọ rẹ ò kú, ilé rẹ ò túká. Bó ti ń jẹ tàárọ̀ ló ń jẹ tọ̀sán. Itọ́ tó fi sí ọ lẹ́nu bẹ́ẹ̀ ni ó gbẹ. Òkèlè ń bọ́ sí ọ nínú kò pa ọ lórí. Ọ yẹ kó fi ìfẹ́ dúmàrè. Ọ yẹ kó dúpẹ́. Nílànà ọba tí ń pa ọ lálẹ́ tí ń jẹ́ ọ lójúmọmọ. Ṣé gbogbo èèyàn tí sùn ní jí sáyé ni? Ṣé gbogbo ẹ tí jẹun ní rẹ́yìn oúnjẹ jíjẹ? Kì í ṣe gbogbo èèyàn tí re lé ìgbọ̀nsẹ̀ ní mórí délé. Ó lójú ẹni tí re bí ìwẹ̀ tí bọ̀ láyọ̀. Ìwọ́ wọlé ìgbọ̀nsẹ̀ ọgbọ̀nsẹ̀. Ọgbọ̀nsẹ̀ tó wẹ̀, ọyẹ́ kankan oṣù túmọ́ tó ní, o tún fi tó wẹ̀ nínú ra. Ọ yẹ kó dúpẹ́ lọ́wọ́ olúwa ọba tó fún ọ ṣe. Ọ̀tá lùlù bàjẹ́ olúwa ni ọ̀jẹ́ ó dún. Ọ yẹ kó fi ìfẹ́ dùmàrè. Ìní mo fi ń sọ wípé mo wò yí káyé, èmi ò rẹ́ni bí ọba mímọ́. Mo rọ́mọ aráyé níbi tí wọ́n gbé ń dádé, níbi tí wọ́n ti ń fira wọn jọba. Mo ráwọn ìjòyè pẹ́pẹ́pẹ́ mo rá ládé wẹ́wẹ́. Mo wá rìnrìn àjò ẹ̀mí. Mo dáàfin ìyanu, mo tajú kán, mo rọ́ba tó tún jọba fún gbogbo ọba. Mo ró lódùmarè lórí ìtẹ́. Ọba Èkú Àìsá mo rọ́ba tí ń ṣe ní kàyéfì. Mo wá rí fọ́ba tí ń jẹ́ kábíyèsí gangan. Mo yí kítíkítí, mo yí kìtìkítí níwájú aláàfin ọ̀run. Ọba tí ń jẹ́ kí rírí ọmọ rí, ọba tí ń jẹ́ kí ṣíṣe ọmọ ṣẹ. Òun gangan níjẹ́ àlèwí lè ṣe àlèṣe lè wí. Nílá lọba tí ń jẹ́ mírékù láàfin. Ọba tí ń polówó ọlá tantantan, awẹ̀wù ọrọ̀ dúgbẹ́dúgbẹ́dúgbẹ́dúgbẹ́. Akíkíkí ayìnyìnyìn. Ọba tó kira rẹ̀ lákìdé góńgó. Ọba tó kira rẹ̀ lákìtọ́ pínpín. Ṣáájú ṣáájú ọlá, ọba tó gbọ́n ju gbogbo ọlọ́gbọ́n lọ ni. Gbígbọ̀ngbọ́n ọgbọ́n wíwá yà mí ipò mímọ́. Ọba tó gbọ́ngbọ́n gbọ́tọ́gbọ́n ò lè mú mọ́. Ọba tó mọ̀ mọ̀ tí mọ̀ ò lè mọ̀ tán. Olú ọgbọ́n tó kalẹ̀ sóde ọ̀run. Ọba digbidigbi nínú agbára. Bàbá mi ò mi mi lẹ gbígbímu gbígbímu. Kábí ọ́ ò sí o. A pé nínú ọlá ńlá ni a fọwọ́wọ́ tẹ̀rù tẹ̀rù tí ń bẹ lórí ìtẹ́ àánú. Ọba tí ń bẹ nínú ògo jùlọ. Ọba tó pé ní mímọ́. Ọba tó pé ní gíga. Ní ti ọlá, ọba mi ju gbogbo aráyé lọ. Ní pàtàkì ipò, nǹkan lè dùmọ̀rè tí ń jọba lórí ìtẹ́ ìwà mímọ́. Ọba tó gbélé ọlá kalẹ̀ sínú ògo. Ṣẹ̀rùbà wọn lé lédùmọ̀rè tí jẹ́ mímọ́. Ọba tó fara tì bí òkè. Tó ọpẹ́ ní fọlọ́hún. Bàbá ti dórí ètò báhun tá a ṣèbà fọlọ́hún ọba. Tá a yìn bàbá ní ká máa tẹ̀síwájú. Tó yíyin ọlọ́run yìí, dídúpẹ́ lọ́wọ́ ọlọ́run yìí, òun ni mo fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí wípé kí àlàáfíà ọlọ́run kan máa bá gbogbo yín gbé. Ẹ káalẹ́ lọ́dẹ̀dẹ̀ tí mo tẹ́ wà yìí. Ẹ káalẹ́ nínú ilé ìlálẹ̀ yìí o. Ara ò lè bí. Ẹ kú àtàárọ̀. Ẹ kú aré kó lè dán mọ́rán. Tá a jọ ń sá káàkiri. Lórúkọ Jésù yóò kúkú jọ. Àárí kó jọ. Àárí tiwa ṣe nílùú yìí. A ò ní ṣe lásán. A ò ní ṣàṣe dànù. A ó jèrè ọjà. A kò èrè lọmọ ọlọ́jà jẹ. Àwa náà ó jèrè tiwa. A ó kórè ayọ̀ padà lọlé. Lórúkọ Jésù àní padà lọ́wọ́ òfo. Ara àánú gbà. Ilẹ̀ Amẹ́ríkà tá a wà yìí. A jèrè ayọ̀. Èrè ìdùnnú. Èrè ìgbéga. Èrè ìlọsíwájú. Òun náà la máa jẹ lamẹ́ríkà tá a wà yìí. Tó ò mú tún kí lẹ́ẹ̀kan sí wípé ẹ̀ka àlẹ́ lórí ètò jígí ẹ̀mí gẹ́gẹ́ bí ìṣèwà lọ́jọ́ mẹ́jọ lórí ABN Television Channel 15.9 tọ́kalẹ̀ sí nọmba 9894 Business Street Suite 875 Houston, Texas 77036. Ibẹ̀ náà la kalẹ̀ sí tàti ń dá bí ẹdun tàti ń rọ̀ bí òwe. Gbogbo ẹyin tí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ fẹ́ kí ayé mọ ọjà yín, abẹ́fẹ́ kan mọ̀ jọ yín, ẹ̀yẹ sá ẹ̀kan sí iléeṣẹ́ ABN Television. Àwọn náà ni wọ́n sì ń so nígbàwó ètò yìí bó ti wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wọn, kẹ́ ẹ darapọ̀ mọ́ àwọn olórí ilé, kẹ́ ẹ kówó lé ètò yìí,
ke to ikomo lo be tori pe agbeto ikale fun anfani eyin eniyan ni ko le je ibukun fun eyin eniyan opolopo igbesi aye o le to ti tan imole si lo ti tan imole si eyin te si be mo sise yin rere yen te be ki rere yen ko mo tesi waju e ko wo lori eto yi e fi ebon yin ranse sori eto yi e a si dise yin faraye yo si dara fun yin o eh mo legbo kan temi no fun yin ko to di pe abo alosi abala to kan o na ni wi pe koko adua kan ni koko adua ni oluwawo oluwawo agbara kagbara to fe gba irin ajo aye mi rin mo mi lowo oluwa so agbara na doku loni nigba ta bi eyan saye oni afojusun oni iran ayo oun fe to ba ku ni high school won lo college bo ba ku ni college won lo university won tun lo ilewe giga mi won lo se mba won lo se phd oni iran yen o pilot mo fe se senior nurse ni mo fe da doctor ni mo fe da kaluku lo ni iran irin ajo aye sugba awon emi airi kan wa ti mo gba irin ajo rin mo yan lowo to pe won je keyin o mu ileri imu iran yan mo se yen la se re elomi eni to ko eko re o ku di eko pari cna o pari senior nurse to lo se o ku di eko pari e wahala kan de ogun kan de agbara kan ja irin ajo yen gba mo lowo won je ko roju tumo o gbadua agbara wo lo fe ja irin ajo aye mi gba mo mi lowo emi mi ma so agbara na doku loni oluwa so agbara na doku loni oba woli iranse olorun kan la gbe dide lati ile juda ko lo so asotele ni ilu kan tan pe ni beteli ko lo so asotele nbe o si de ilu yen o so asotele fun oba ilu yen bi pe a bi omo kan o ni inu ilu yi o yo lori pepe yi o yo fi opolopo woli jona nibe josa ala mo poruko e o si ni pe apere yi o na le o fi mo bi pe eh olorun lo ran pe pepe yi yo ya bo tin so asotele lowo o ni o so asotele pe pepe bo se pe pepe bayi pepe yen si ya lule oba to wa nbe tori pe inu re odu si asotele ti o nso yen o gbe owo soke lati gbe owo na to fe to fe to na si pepe lati fi lu iranse olorun lati fi sha iranse olorun logbe owo yen si gbe oba yen wa be iranse olorun pejo tu olorun loju ko sanu nko won yi to gbe yi ko le pada sipo iranse olorun si gbadua o si ri be woli na wa oba na wa wi peto o yo ba ndele kin fun olebun ko jeun ko wa kan je ko to mo lo gege bi iranse olorun kin fun ni ore woli woli yen dahun olorun to kilo to olorun fun mi ni wi pe mi gbodo jeun ni ilu yi mi gbodo gba bi ti mo gba wa mi gbodo gba pada nitori ide yi alaafia fun yoba o dabo oba ti re lo nigba to lo woli agba kan wa ni ilu yen ti o sinle lakoko ti asotele waye awon mo re wa royin fun wi pe woli kan bayi wa lati le juda o asotele bayi asotele bayi lo so o so pe olorun ni ko ma jeun o pe olorun ni ko ma gba bi to n gba koja alfa agba yi o wa bere pe ona bo lo gba lo awon re ni pe bayi lo si gba lo woli yen ba woli agba lo ba ta ketekete ngari bo se mu woli kekere ni lo se mu le niyan woli kekere yen wa wa labe ijo aku kan ibe lo ti bere si ni sinmi to n reju to re si ibe gan ni woli agba ka mo woli agba yen o ka mo o wa so fun wipe erin mo gbojigburo re opolopo ise to se amo lori na jiwe fun mi wipe iranse olorun lemi na o to sele ni pe ni gere ti o lo angeli olorun wa ba un soro bibeli so pe o si pa iro fun pe ko tele un wa si ile ko jeun ko si ni obinrin lati gba bi to ba wu opada woli yen na wa gbo ti e o tele ọkọ kan sọ fún pé òun ò ní lọ ṣùgbọ́n nígbà tí yẹn wá ṣàsọtẹlẹ pé angẹ́lì olúwa ló fara hàn mí o tó ní kí n wá sọ fún ọ ọba tẹ̀lé lọlé níbi tí wọ́n ti ń jẹun lọ́wọ́ wòlíì àgbà yẹn wá ṣàsọtẹlẹ pé nítorí tí ìwọ ò fetí sí olú ọlọ́run rẹ ọkọ̀ láti fetí sí ohun olú ọlọ́run rẹ ní ìgbà tó bá kúrò ń bì kì ni ó pàdé rẹ yóò sì pa ọ kì ni ó sì pàdé wòlíì yẹn ó sì pa ibẹ̀ ló pin ẹ rí wípé
won ja irin ajo yen gba mo woli lowo ni won ja yi wa so fun olorun oluwa ta le ni ta gbe seran tin wa mi kiri lati da irin ajo aye mi ru oluwa ba mi wa se fun loni airoju eraye je oba elomi nle pa re kiri o wa kiri o de le pa re titi to fi debi to ti sun si o si da irin ajo woli yen ru o si din to gba mi woli yen ta le ni tin tin le pa mi kiri lati da irin ajo aye mi ru oluwa ba mi wa se fun loni oluwa wa se fun loni elomi wa irin ajo igbeyawo e aye ti da irin ajo yen gba mo lowo ko roju ti igbeyawo yen mo o ngbogbo ti lifi do ti difefe o ti loju agbara wo iko wo lo fe ja irin ajo igbeyawo mi gba mo mi lowo emi mimo fi agbara na sofu danu iko lati ijale orun apade wa ta gbe seran tabi to yonda ara re lati fi lati da irin ajo aye mi ru oluwa o ba mi fi sofu danu lore iko yen o yonda ara e ni lati da irin ajo woli yen ru lati kore rere re ba woli yen o si di o si muse ta leni na to yonda ara re lati fogo ja aye mi emi mimo o emi mimo o ida ibinu re jo down lori re lore ba ba gbadua se bi woli yen padanu nisin aguro npa imo kin lo sele si woli agba ko se to le so ko se to le so woli agba yi si le ba olorun ko so pe olorun sanu ohun o ma pin to mo se so da sugbon to ti ku kini reti e idi e ni adua eyan fi mo le gba mi pa ba wa duro to ni suru to je kesu o pa o ko to di po la ko to di po dide a je pe eje ara re nbe lorun ara re nu oluwa ta le ni na to fe je irin ajo aye mi gba mo mi lowo ti o le je kin debi imuse ayan mo mi emi mi ma mu ku oloju ona mi aye aye mu ku oloju ona mi loni agbara kagbara to fe je irin ajo aye mi gba elomi bi omo sugba aye gba omo to lowo aye ti ja omo yen gba ta la lagbara to fe gba omo to mo mi lowo agbara okoko lo fe gba omo to mo mi lowo emi mi ma padan loni fi sofo dan loni ita ibinu re jo dan lori e elomi o kan pariwo lori omo eni ko mo pe awon emi buburu kan won ti gba omo yen to mo lowo omo yen o gboran si e mo gbogbo to wu o fi gbo ko ti ofo yen aye o gbogbo e lo fi bura lo fi ba omo yen soro sibe sibe ko gbo emi kan ti gba omo yen to mo yen lowo emi e ri wo lo gba omo to mo mi lowo fe gba omo to mi lowo e mo so sinu ide aye raye e mo so sinu ide aye raye agbara wo elomi dan le sele ile ise yen o n dun gbanugba lati le lojiji nkan kan dede yi dande ko lo bo se ye ko lo mo nitori pe agbara kan gba ja irin ajo ise yen gba mo lowo agbara wo lo gba lo fe gba se mo mi lowo agbara wo lo fe so ise yi lo fe so mi da lai mo se ninu ise mi oluwa ba mi pa mi pa mi fi sofo danu lori je ko gbina soro owo wo la na si aye mi to fe da irin ajo aye mi ru oluwa je ko wo na gbe danu emi mi ma je ki owo na gbe danu awon koko adura to gba la lai niyan awon won gba ise ranse mo woli lowo o je ranse olodun se bi ranse se bi ministry leni baba sibi won si da irin ajo yen ru agbara wo lo fe ja ise ranse gba mo mi lowo emi mi ma fi won sofo danu se te bo mi paru fun loni awon agbara kan won si kora won jo won se idimolu won conspire together lati ba ise ranse ti olodun gbe li olowo won fe baje agbara wo lo fe base ranse je agbara wo lo fe base ise mo mi lowo ti o re je kin se debi ise lo debi ogo oluwa o fi sofo danu bo se iribo mi iparun fun fara o jojo kan ni tori bi olodun o ba se iribo mi itebo mi iparun fun fara o atawon mo ogun re awon mo ise ni o le mo le jade ku oluko eru won tun fe le pa won lati ja irin ajo yen gba mo won lowo lati ja irin ajo sugbon olodun se itebo mi iparun fun won agbara wo lo fe da irin ajo aye mi ru emi wo lo fe da irin ajo aye mi ru iko wo lo fe da irin ajo aye mi ru emi mi ma o se itebo mi iparun fun won loni kí n borí wọn kí n sì ṣẹ́gun wọn ni orúkọ jésù kristi olúwa wa àmì adúlá ló sì gbà ẹ o ẹ̀bùn tasalẹ̀ yìí nìyẹn ẹjẹ́ adókè ló ń bọ̀.
discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at 9894 Eastern Street, Suite 875, Houston, Texas, 77036. Contact phone 281-652-8396 and 832-490-8203. Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage. E ka bo pada sori eto wa gigi emi gbogbo eyin ti e be kopa lori eto yi e la fani ati pe mi leyin eto la leyi boya ni na fe dasi ni abi e fe ba wa ni awon ajo sopo kan to se pataki elomi mo fe ni di counseling gba mi de korita bo ni ki se gba to de nilo amoran iranse olohun Ola fani ati pe mi lori ago lori +1 281 857 3658 +1 281 857 3658 Ki la fe se agbeyewo re ni abala jige mi lale yi Ohun ti a fe se agbeyewo re o na la pe ni ijalo laarin awon omo Termite among the children Oruko mi ta tun pe ijalo oni erun. Opolopo wa ti a gbe okori, opolopo le mama n tan pe ni ijalo. Abi opo wa ta wa ni gbagede ilu America te pe gbogbo agbegbe wa ni won ti ba wa se gbogbo e to do dan mara mo. Gbogbo awa ta ti gbokori kokoro kan wa tan pe ni ijalo won ma rin lowo owo ni won ma lo bi an ba doju ko ibi kan bayi won ma lo bi omi ni ya oju ila tan si wa yen o ni ku nbe in bi ti won gbe ogun lo yen won lo lati lo re ba ibe je ni to ba pe inu ile kan ni an doju ko ti won lo awon ara inu ile yen lugo ati tan ba le ti moju soro ara won bo je nu iho ti era ko kan gbe o ni ti a pe ni ijalo morile era ko yo le gbe be mo o bi o ba fura yo fe mi are di bi eyan ba lala to ba lala ri ijalo ko gbadura dada ogun la ni o ogun bo ni o on ta pe ni ijalo bo ba lala ri gbadura dada idojuko nla kan po wa fun eniyan gbadura gidigan awa so wipe ijalo laarin awon omo the termite among the children ijalo ko le wo aso fun eyan amo le bo aso ku lorun eyan ko ti wa gbadada ko ti kan ruru bayi ijalo bo sonu ku lo fun rara omo ya ku lorun are ni tan ba sigun bo ko si eranko bo ti wole to ejo ni o erin ni o ekun ni o efon ni o ti ja ijalo o le mu bale bi ijalo ba fe mu bale wo mu bale era buruku gba o ni ijalo a n ti a pe ni ijalo yi won ma n dawo ojo lo re jagun ni apapo owo ni won dawojo lo ja ogun ti won ba n lo ja ni ibi ti ba si mori ko yen won lo be ni ko si ti won mo lo ni je gbon bayi ti ri ti o da pada iye ni mo so wipe en to ba foju re ri ijalo loju ala ko ba adua gidi kan o tete bere adua ti awe ogun bo ni o apere buruku ni lati lala abo lala pe obara re laarin ijalo
ari ogun lo ba re yen o o lati gbadua akọ bu ko wa ta mo Nigeria won gba tan se gbe awo pe sa won ko le ya bi won gba le bi new site ni new site ese mo pe idalopa awon mejeji sinu ile o ya ilenu pe bo lo se pa won ija lo yi won ti sun lale won kan dede ri pe won ti gbogbogbo ogiri le won ti kun gbogbo inu ile won ti wo gbogbo ri bed awon si ni I pass my label generator kekeke yen won de ni petrol ibinu yen na fi bere si ni fi petrol won gbogbo ara ogiri lati le won sa lati le won sa ibi ti won di fi yen petrol won gbogbo ara ogiri ile se mo pe ko de tun sina bi na se lagba oniye atoko ataya bi na se jo won sinu ile niyan eri pogun ni ija lo lo fa ija lo koda won ran siyan won le fi ba yan jagun te pe won ba ba si obe gidi to ba pe yin te gbe ni aro won gbo ile won si bo gbogbo e ri je mo ibi ti epo ba wa tabi awon orun obe ton sele se ba ibe ni won ma won ma sigun lo obe ni gbogbo ti o di won lowo won fon se ta ti mu ku odona ija lo laarin awon omo e se mo wi pe ija lo nbe laarin eniyan eniyan na nbe laarin ija lo eniyan nbe laarin ija lo si nbe laarin eniyan ija awon eyan bi ija lo wa àwọn ìjàlọ bí èèyàn wà nta nta láti sọ fún wa nìyẹn àwọn èèyàn kan wà tó jẹ wípé ìjàlọ ni wọn wọn ò lè dásọrú ọ wọn ò lè ṣe olóore kankan ṣùgbọ́n lè ba tiẹ̀ jẹ́ wọn ò ní rí ọba jẹ lórúkọ jésù ìjàlọ ni wọn àwọn ò pé kí nǹkan má bàjẹ́ wọn ò ní tẹ̀sán rere kankan wọn ò ní ìwọ aṣọ ẹtọ wọ yẹn gan fẹ bọ kúrò lọrùn ẹ wọn fẹ sọ ẹ tí kò wáyé ìjà lọ láàrin àwọn ọmọ the termite among the children ọ̀rọ̀ tí orin ọ̀kan lára àwọn ọmọ òṣìṣẹ́ mi ọkọ ṣe sọ̀sọ̀ lọ́wọ́ wa ó ní ọkùnrin yẹn báyìí pé ayéle ayéle ayé mọ̀mọ́ lé ayéle ó ní ayé tó ń sọ gbádọ̀gún bẹ̀rẹ̀ ayé ẹ̀sá o ayéle ayéle o ayé náà ni ìjàlọ ìjàlọ sì ni ayé ayé ni ìjàlọ ìjàlọ sì ni ayé wọn ò lè dásọrú ọ ẹ mọ̀ pé wọ́n sọ wípé ẹni tí ò fúnni lówó tí ò fúnni lásọ kìí pé ni lárun ogún ó wá pé ni lárun ogún ọ̀yà ni ọjẹ àwọn ò tiẹ̀ nílò gbogbo wọn lárun ogún wọn ò yá olówó wọn ò yá ọlásán àwọn kan fẹ́ bá tiẹ̀ jẹ́ ni mẹ́sàn-án tí wọ́n nìyẹn n tá ń pè ní ìjàlọ nìyẹn ìjàlọ ìjàlọ ń bẹ nínú ènìyàn ènìyàn ń bẹ nínú ìjàlọ ìjàlọ ní ènìyàn ènìyàn ní ìjàlọ ìjàlọ wá ń gbé láàrin ènìyàn ìjàlọ rèé láàrin àwọn ọmọ ìjàlọ ń bẹ nínú ẹbí ìjàlọ ń bẹ nínú ẹbí ẹbí náà tún wà láàrin ìjàlọ nínú ẹbí tó ti jáde ìjàlọ ń bẹ ńbẹ akẹ́ wà ńbẹ wọn ò lè ràn ọ lọ sí skul wọn ò lè ràn ẹ lọ́wọ́ kò sí nǹkan kan ṣùgbọ́n lè ba ti ìwé tó kà yẹn jẹ́ gbogbo ìwé tó kà wọ́n lè ba gbogbo kárí ààyè jẹ́ wọ́n lè bàjẹ́ yányá àwọn oníṣègbéyàwó wọn ò tiẹ̀ lè ṣe ṣùgbọ́n tó ṣègbéyàwó wọ́n lè bàjẹ́ kanlẹ̀ pátápátá ẹ ṣàkíyèsí wípé tọ́ bá tó àkókò ìgbéyàwó ń bọ̀ ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìgbéyàwó gbogbo ẹbí ló máa ń kàn á kan wà tí ò ṣègbéyàwó fún ọmọ rí nínú ẹbí kì í ṣe pé a fi gún wọn ò ṣègbéyàwó fún ọmọ rí àwọn ni máa ń fa wàhálà ní àkókò tí o fẹ́ ṣe ìgbéyàwó yẹn ni o ṣe láti ní sùúrù torí àwọn ìjàlọ
kí a máa bọ sọkú ọlọrun ẹ sùúrà fẹrẹ láàrin ìjà lọ àárín ìjà lọ ẹsẹ ibi tó àdàgbádá yẹriyẹriyẹ tó ọmọ ṣe tó wúwọ tí wọn bá ẹnà máa gbádá yẹ wọn bọ kú ọlọrun ẹ wọn bọ wọn bọ sọ ògùn kú ọlọrun ẹ lómi àwọn ni wọn máa yarí kan lẹbi pé wọn hàn páwọn ò ní gbà pé wọn ṣe bẹẹ nínú ẹbí àwọn wọn ò sì kan rí o bó bá lè bàjẹ́ kó bàjẹ́ ni àwọn ò ní gbà bí ògì ṣe dandan kó fẹ́ mọ àwọn ṣùgbọ́n tó bá di ọmọ tiwọn ni ṣé wọ́n rẹ́dí àti ṣe bẹ́ẹ̀ mọ́tì ìdílé kan yẹ pé àwọn òbí bọ̀bọ́ yẹn ti lọ tipẹ́ àwọn òbí ọmọ yẹn ó ti kú tipẹ́tipẹ́ àwọn gbọ̀nràn dùn ló wá kò báyìí tó náà sí tó sì kẹ́ bí wọn kú pé àkí wọn fọwọ́ sí kán rẹpísẹ́ǹtì bàbá òun kán rẹpísẹ́ǹtì ìyá òun wọ́n sì da gbogbo ẹ̀rù wọ́n ṣe bẹ́ẹ̀ àlè gbà kò lè rí bẹ́ẹ̀ wọ́n sì bá ìgbéyàwó yẹn jẹ́ àwọn ìjà lọ nínú ẹbí nìyẹn àwọn ìjà lọ tó wà nínú ẹbí nìyẹn àwọn ìjà lọ nínú ẹbí kò sí nǹkan tó ṣe tó jọ wọ́n lójú ara mọ́tò wọn ni kí lọ́ra ṣé mò ń jẹnu owó ẹ ni a ní kí lọ́ra gbogbo bí ó ṣe bàjẹ́ bí ó ṣe wó pé ọmọ ológo ló ti ẹ̀ dìde nínú ẹbí wa yìí kájọ yan ọlọ́run lógo irọ́ àwọn ìjà lọ́nu ẹbí wọ́n ṣe tán láti wú igi ògo dànù kúrò nínú ẹbí wọn wọ́n ṣe tán láti wú igi ògo dànù mo rántí ẹnìkan nínú ọ̀rọ̀ rẹ̀ bí àpẹẹrẹ kò ní àwo kò bímọ òun sì ló yẹ kó wà nípò mọ́gàjì ìdílé nígbà tí wàhálà bá bẹ̀rẹ̀ ní ìdílé ló máa sọ á dìde a ní aláàfin ó ní báláwo lòun wà bó ṣe wà yìí o òun máa pa wọn tọmọtọmọ ni òun máa bá tí wọn jẹ pátá ni báláwo ẹni tó wà báláwo ọfẹ sọ̀rọ̀ náà di báláwo ẹni tó wà báláwo ọfẹ sọ̀rọ̀ náà di báláwo òun ló ń sàkóso láti fẹ̀sọ̀ ṣe é pàápàá tó bá ti jẹ́ látẹ̀yàn bá rí ibi tí ìjà lọ bá wà tó o bá fọgbọ́n rìn bẹ̀ wá fara kásá àwọn èèyàn bí ìjà lọ ń bẹ nínú ẹbí ní àkókò tí ògo rẹ fẹ́ yí tó fẹ́ hàn dé wọ́n rí ọdẹ aṣọ white lọ́wọ́ òjò sì rọ̀ wọ́n á déédéé pè wọ́n á ní yọba ìyá ẹ̀ àwọn ọmọ yẹn kí ni èmi ni wọ́n kí ló ń ṣe ẹ̀yẹn pápálẹ̀ wọ́n fẹ́ kọ ọ̀dọ̀ balẹ̀ pẹ̀lú gbogbo white ẹ̀yẹn wọ́n fẹ́ fi àjùlọ hàn wọ́n mọ̀dọ̀ wọ́n ṣe tá àti bá ọkàn lẹ̀ àákàn wọlé lọ ni lágbájá ọmọ lágbájá orí mi fín ọtán a lórí mi fín nígbà toróhùn òbí mọ àbí toróhùn ò lówó lọ́wọ́ toróhùn ọmọ òhun ò lówó lọ́wọ́ ọlọ́run sì gbé igi ọlá dìde igi ọlá ó gbé dìde nínú ẹbí àwọn kan sì dúró gẹ́gẹ́ bí ìjà lọ wọ́n fẹ́ bá kanlẹ̀ ọ̀pọ̀ igi ọlá torí ìjà lọ ti ń bẹ nínú ẹbí ìní èjẹ́ kí ọ̀pọ̀ igi ọlá tó lálẹ̀ wò jáde láàrin ẹbí kọ́ tọ́jọ́ ń gbà míì òun ti lé ògo tá a rán sí ìdílé yẹn tí ó fa àwọn ọmọ tiwọn náà lọ́wọ́ sókè ṣùgbọ́n àjẹ́ ó dúró torí pé ìjà lọ ni wọ́n ìjà lọ kìí dáṣọrú ni bẹ́ẹ̀ ni wọ́n sì máa ń gbaṣọ lára ènìyàn ìjà lọ ń bẹ nínú ẹbí ẹbí náà wà láàrin ìjà lọ láàrin àwọn ọmọ determined among the children ìjà lọ láàrin àwọn ọmọ níbo ni ìjà lọ ò sí ìjà lọ ń bẹ nínú ìjọ ìjà lọ ń bẹ nínú ìjọ ìjà lọ ń bẹ nínú ìjọ èṣù akọ àwọn ìjọ bá fẹ tí èṣù bá fẹ dojú ìjà kọ ìjọ kan á jẹ kí àwọn ìjà lọ pọ nínú ìjọ yẹn àwọn ìjà lọ bọ́ bá lè bàjẹ́ kọ́ bàjẹ́ àwọn ní máa gbò bìrìkìtì ní máa gángọ̀ púpọ̀ àwọn náà pè ní rebellion irú wọn wà láàrin mose ìgbà yẹn náà àwọn ni wọn pín wọn fẹ pín àwọn ọmọ ìsẹ́lì wọn fẹ fọ wọn ò fẹ bábalẹ̀ délẹ̀ ìlérí kan délẹ̀ ìlérí tí
ti o ba le de be kan ma de be awon ni iran data kora ati abira ti o kora won jo to pe wa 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 mo se wa oni kan ko lo le gbo lowo lo awon na gbo aso tele awon na riran ara mo sa mu ka o wa nu jo le ni won di te mo pastor won di te mo woli e mu won ni lati doju ijo yen dele. Hey, mu wa ni lati doju irin ajo ti awon iseli tin ba bo lati iseli lati ba kanle sugbon mo se wa solution fun won solution ti mo se wa na ni wipe okay o eyin ijalo e po segbe kan eyin omo e po segbe keji awon ijalo na si fara han pe awon to gba gbasun lo ye okay e ma lo bayi mo se wa pe olohun re o ni olohun wo loju re wa je ka wo eyan won yi awon ijalo yi je ki won kuku yato loni tori ti o ba ku bi eyan ti ku won ni mo nta won se ah ara sa lati isale le fun igba akoko that was the first earthquake to sele ile ru lati ile ibinu olorun ru jade si won olorun si fi won sofo danu oluwa o gbogbo ijalo to fe boso iyara mi sonu oluwa fi won sofo danu loni awon ijalo to fe boso ogoku olaye mi emi mi ma o fi won sofo danu loni lootu tin juwo si mi mo nbo asiwa lenu e o asiwa lenu e eje ndoki lo na Yeah.
eto wa jigi emi je bi se wa ni gbogbo ojo isegun bayi lago meso sagun mewa leni lori ABN television channel 15.9 ibe na la kale si la kale si ile ise television kan gba to ta won yo eh o ah e lo ba ni adi pe mi lori ago lori +1 281 857 3658 una number ti termite among the children ijalo laarin awon omo ijalo laarin awon omo awon ijalo won ma kole ti won na ako bi adiyan wa ni kini adiyan bi won ti tin ti awon na ma kole bi kan sugbon yan se ko ti won won ma di koto ni ki ga ile ijalo iga won yi koto lo wa nbe eni o ba jabe rogo ile buruku ni ile ebora ni ile won ijalo laarin awon omo ijalo ibe ninu ijo ijo si wa ninu ijalo opo awon eda bi ijalo ti an ba wa ninu church ko si nkan te se o ma wa church sugba ko si nkan te se bi won o se biwo omi si wa to si je wipe jama pe ija lo ni won won wa ni won tun lo a kan wa won si kiri ni won si lati ijo yi won ju lo si ijo mi ma ba da beru won tun lo bu mi won ni da beru mo si n ba wa si ija lo laarin awon oluso agutan mo bo nba ti iru won ba de church wa ni enikan wo awon bakan iyan oje kawon wa mo ara bi enikan temi re soro laipe ah wa church kan to mo lo oni won ti ma se won ma gossip won ma gossip iyan oni o okay nbi to tin sise yen se won gossip nbe abi won gossip o se binu ko le se yen ko pe won gossip nbe ija lo ni o abi America to wa to joko si to terete se won gossip la America o se binu pada le ko pada oko yin ko pe tori an gossip la America o lo se binu wale to wa lo le gan na baba an gossip nbe oba ti e kuku binu ko laye ni tori pe won gossip laye ko si bi tan tin gossip a pe tori gossip le ve ku o to fi si an le da re mo to fi so ipo fe bele da re ja ko ye ko stay ninu aye gan tori pe ninu aye to wa yi won gossip apartment ye won gossip we o se binu jade alai ni kan se ni o pe eyan ba ti je ijalo awon iwa ti o mo wa lowo re nu negative ni ti e sa ko ri nkan kan to je gidiri won de mo ri won a de mo ko mo ri ipo ni won wa jo diri kisi ah ore wa ogbo ah ogbo pa so wa bi o se ma kanu bole ni omo pastor ona won so mo e si soro omo pastor titi to omo pastor fi wa frustrated mo ti ro omo pastor to frustrated to wa frustrated opolopo omo pastor tan ya nkan gba mi opolopo awon ijo mi to opolopo awon ijalo to wa nu ijo ngba mi loko ti loko ba won oni bo se ba ro omo pastor bo se ba o wo bodo rin wa bere si ni se be eyan bi tin na lo omo pastor on build die ba se build iwo na ni omo yen wa wa frustrated olohun ti e wa church mo omo pastor e frustrated e ko nu church e ti ijalo won le ku oniyan opolopo to si nanu bu omo pastor tambu iyawo pastor tambu idile pastor yi bawo lomo ti won se ri bawo ni idile ti won se ri awon akorin e ri si won iru won won isise o ni se osa o ni sakori o ni se kan sugbon awon ni won wa ni ajoye kan joko seyin ijo akori ti o mura dada awon ni ohun re o da awon ni ohun re o dun seyin lo ba lo church ijalo ni o ta ba ni ka ma analyze ijalo ijalo iwa to jo mo ijo ti o tun lu gbaju e fun omo ijo egbe ijalo ni o omo ijo ni o ti n lo gbaju e fun omo ijo kan na ah ijalo ni o
kódà o bìkítà olè ló gbájú ẹ̀ fún pásítọ̀ yín ìjà lọ ní ọ̀ gbogbo obìnrin sísán ni ìkíní ìkejì ọmọ bá wọn sọ káàkiri ni o tiẹ̀ fẹ́ tó sì ìyàwó pásítọ̀ yín gan ìjà lọ ní ọ̀ àmọ́ wa solution sọ̀rọ̀ ẹ̀ a wà solution wà bọ́bá fẹ́ jọ́sàkálá bọ́bá fẹ́ jọ́sọkolo yóò sọkolo ọlọ́run sí orí tv mo ti ń báyìí sọ̀rọ̀ ẹlòmíì bá pé irú wàásù tá a sọ lórí ìkìn lórí afẹ́fẹ́ bọ́bá sọ ní òjọ míì ẹ̀wọ̀n obìnrin alẹ́rìn ẹlòmíì obìnrin kò ní wá chọ́ọ̀chì mọ́ torí pásítọ̀ so bí pásítọ̀ bá fẹ́ wàásù kọ́kọ́kọ́ máa wojú ilẹ̀ náà kọ́kọ́kọ́ máa gba ọ́dà lọ́wọ́ yín kó tó wàásù kò gbọ́dọ̀ sòtítọ́ mọ́ bí pásítọ̀ bá wàásù ó gbọ́dọ̀ bára ẹ̀ gan wí kọ́ bá everybody wí pẹ̀tẹ̀pẹ́tẹ̀ lọ̀rọ̀ ọlọ́run bọ́ bá lọ sí chọ́ọ̀chì tọ́rọ̀ ọlọ́run ọba ẹ wí irú ìjọ yẹn ọyẹ kí wọn kí sára ọ̀rọ̀ ọlọ́run gbọ́dọ̀ tàbà ọ́ kó o délé kó o sunkún wájú ọlọ́run kọ́ ọlọ́run tó ayé mi ṣe ṣùgbọ́n kàkà kí ọpọ àwọn ìjà lọ ò ní fi ọkàn orí ọ̀fẹ́ gbà á láti ronú pòwàdà ṣe ni wọ́n fi ọkàn ẹ̀ ta ló gbà pé èmi pásítọ̀ ń bá wí èmi lólùsú àmùtàn wọ́n rí síbẹ̀ nísìnyí pásítọ̀ dẹ̀ ní ọsínú kò ní ọsínú ẹni ẹlẹ́ni bólúwàṣẹ́ran ló ń ṣiṣẹ́ o tún wá fi tiẹ̀ tún fi kó bá tàwọn ẹlòmíì ìjà lọ ń bẹ láàrin àwọn ọmọ àwọn ọ̀rẹ́ pàápàá gbà mí ìjà lọ ń bẹ láàrin ọ̀rẹ́ ọ̀rẹ́ wà láàrin ìjà lọ àwọn ọ̀rẹ́ kan wà wọn ò lè dáṣọ rú ọ kò sóore kan tí wọn fẹ́ ṣe ọ àfi kankan kan mí sọ wípé àwọn jẹ́ ọrùn kan mí sọ wípé ògo tó ń rí lò yẹn àwọn pamọ́lẹ̀ ìjà lọ láàrin àwọn ọmọ nìyẹn wọn fẹ́ bọ́sọ̀ ògo rẹ kúrò lọ́rùn rẹ àti rọ́ọ̀rẹ́ tó bá ìyàwó ọ̀rẹ́ rè ìyá ọmọ sọ bí ìgbà tí ìyàwó tí ọ̀rẹ́ rẹ̀ jáde gbogbo ọgbọ́n níta àwọn ìjà lọ nìyẹn àwọn ìjà lọ ọ̀rẹ́ kì í ṣe gbogbo ọ̀rẹ́ náà lèèyàn bá rìn ẹlòmíì ti gbáyé rẹ̀ lé ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́ bísínẹ́sì tó fẹ́ gbà ọ̀rẹ́ tó ti sáré lọ gbà lẹ́yìn ìjà lọ ni ìjà lọ ló ń bá rìn tó lè ṣàṣírí fún bó ṣàṣírí kékeré láì gbogbo ayé ti gbọ́ ó ti rò ní bisonet ó ti gbé lọ sí kaku ó ti gbé lọ sí wikres ó ti gbé lọ sí richmond ó ti gbé gbogbo ẹ káàkiri ló ti rí káàkiri àṣírí mímí tó sọ fún báyìí àṣírí rẹ kékeré tọmọ báyìí àwọn ìjàlọ ọrẹ nìyẹn ọrẹ tí ò láṣírí ìjàlọ láàrin ọrẹ ìjàlọ determined among the children determined among the friend determined among the family determined in the church. Ìjà lọ bí ààrẹ léèrè ṣé ìjà lọ ni ọ ni àbí èwo nìwọ jẹ ní tiẹ̀ àbí èwo nìwọ jẹ ṣé ìjà lọ ni ọ àbí ọmọ ṣọ wà láàrin àwọn ọmọ bí àbí láàrin àwọn ìjà lọ. Àwọn ló jẹ́ wípé ọ̀rọ̀ kínkínní ó ṣẹlẹ̀ tàì ṣẹlẹ̀ báyìí wọ́n bínú pé àwọn ò lọ ṣọ́ọ̀ṣì mọ́ àwọn ni ìjà lọ wọ́n sì mọ́ ba wọ́n mọ́ ọ̀tọ̀ ní tọ́sẹ̀lẹ̀ tọ́ ní tí wọ́n mọ́ pariwo ẹ̀ káàkiri àwọn ìjà lọ nìyẹn. Ẹ jẹ́ ká wá wo ìjà lọ tí ń bẹ láàrin àwọn olùṣọ́ àgùntàn ọ̀pọ̀ olùṣọ́ àgùntàn míì lọ jẹ́ pé ìjà lọ ni wọ́n ogun tí ń ja ọmọ ìjọ míì olùṣọ́ àgùntàn rẹ̀ ni pásítọ̀ rẹ̀ ni torí pé pásítọ̀ rẹ̀ gangan ó ní ìjà lọ tó fẹ́ bọ́sọ̀ ògo kúrò lọ́rùn ẹ̀ ẹ sì mọ̀ pé olùṣọ́ àgùntàn míì fẹ́ bọ́sọ̀ ògo kúrò lọ́rùn ẹlòmíì ọ̀rọ̀ kan wà tí ìrora ṣe bíi wọ́n ń wá ẹnìkan gbà kan wọ́n lọ sọnù wọ́n wá kiri títí wọn ò rí olùṣọ́ àgùntàn rẹ̀ gan kiri kí ẹni tó bá bá wọn rí o òun ó fún 5 million ó fún iye kan ó fún iye gbogbo ẹ̀ báàgì end of the day nígbà tẹ́ni ẹ fẹ́ lọ rìn àjò ọ̀sáyé lọ rèé bá pásítọ̀ ẹ̀ wòlíì ẹ̀ bábá ẹ gbàdúrà fún mi o ibẹ̀ ni wọ́n ti rí ibẹ̀ ni pàṣẹ rẹ̀ mọ̀ ó sì ti dágbére rìn àjò ọ wá gba ọ̀dọ̀ olùṣọ́ àgùntàn rẹ̀ pé oníkà ẹ gbàdúrà fún kẹ súre fún mi ìbámu ọkọ̀ mọ́ lọ olùṣọ́ àgùntàn gbòó ti kú tí wọ́n ti tán fọ́nù ilé rẹ̀ wọ́n rí ni wọ́n rí ibi tí ẹni tí wọ́n wá kiri láti jẹ́ ètò tí ń pa owó
to tin pa owo to tin pa owo awon ija lo niyan o ija lo nbe awon yen won fi awo agutan bora ni eyan wo so funfun won wo regalia o de pila bishop ko pe ko je bishop inta npe ni christianity inu ni inu lo tin wa inu lo tin wa elomi woso owoso owoso regede o fi bo egbe mole be kasi ni oluso agutan mi ori omo ologun mi o si bo so ogo orun e o gbe wosorun ti e oluso agutan mi ori eni orire lo pa wa lo pa wonu ijo yen ogu ola oro lo pa wonu ijo yen o si je kanle o si jeun nipa awon iran ba mi o si je bi gbogbo iran ti e lori owo ni oluwa wi pe lo so cd egberun mejila dollar ni kankan sare lo re mu wa sare o si so lasan o fi nkan banu ni won de pe o pastor ijalomo won na ma omo gbogbo won pe o ni pastor daddy my pastor my prophet won si ko mo nu are ko ki se woli iwo gan mo ko ki se woli omo ko ki se pastor ninu are omo pe iran se sugidi ni o mo ba ko le won ju e tan bi egbadura tun kini kan o re rin sinu o ka ba mi tin be lowo re wa tu gbe le won lori wa fi ko go won lo ija lo ni o ija lo laarin awon omo e o le da soro ni sugbe setan lati bo so eni lati bo torun eni kuro a fi eto yi a fi si olukaduku leti ni mo bi ton teri re si ma kristi gege bi oluwa ati olugbala re a ma fe ki eto yi ka awon eniyan mo eni ti jesu se ki se ti woli se elomi ti so woli dolorun ba o sa woli dolorun kan ti ara pe woli wa lokerere yo ti ma kun lebo latarin titi yo ma ra koro yo ma ra koro ikun le melo lo fun jesu gan a pe a ma bawo fa awon iranse olorun sugbe ma so won dolorun e ma ti e ko ba won sugbon ija lokan nbe laarin awon omo awon ija lokan nbe ta pe rara bayi to ye pe ija lo buruku ni won ana mara won atusi loju emi won ri won dabi ere kan ti mo wo enikan darapo o darapo ma won ole sugbon tele mu ye ni won o si mo ofe obirin ni a lo bi kan a lo wo bi kan ni ah abo kan be laarin yin o sugbon ka ni abo kan be laarin yin sugbon ka ni bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ darapọ̀ mọ́ ìrere ìjọ ọlọ́run àná pé pásítọ̀ làwọn àwọn alágbàgbà yìí yí pásítọ̀ àwọn alágbàgbà yìí yí wòlíì àwọn ìjà lọ láàrin àwọn ọmọ mi pé mo mọ́tàn o mi pé mo dára jù ṣùgbọ́n àwọn ògo tẹ̀ ń pa yìí ń kọ́ àwọn àyànmọ́ tẹ̀ ń ba yí ẹ̀jẹ̀ yìí ń kọ́ àwọn ọjọ́ iwájú àwọn ènìyàn tẹ̀ ti bọ́ sọ tẹ́ẹ̀tì ẹ̀bì kíkà pé jésù fẹ́ẹ́ dé lórí ọrọ̀ ayé yìí náà ni àwọn ará yẹn gbàgbọ́ nínú ẹ wọ́n gbàgbọ́ nínú ẹ kò síbi tó ní kán tẹ̀lé ọtán àtẹ̀lé ọ lọ wọ́n náà mọ̀ kò dẹ̀ kó wọn sọ́kọ̀ wọn ò dágbére ti fi sẹ́ wòlíì ò ti fi sọ fún ẹ má sọ fẹ́yìn kankan o orí òkè kan lẹjọ́ ń lọ ó sì kó wọn lọ ó dẹ̀ lọ tà wọ́n ẹtọ wa jọ ń gbàgbà pé olúwa bá wá wọn rí ìwọ ló ti ta wọn ìjà lọ ni ọ ọlọ́rin ọ rántí rin ọ̀rẹ́ mi kan ọjọ́ ìdájọ́ ń bọ̀ ọjọ́ ìpayín kéèké o ọjọ́ ìdájọ́ ń bọ̀ o judgment day is coming soon orí kan ni mo kọ́ yẹn mo kọ́ pọ́sì yẹn judgment day is coming soon many people are going to suffer many people are going to cry many people will have to die
Judgment day is coming soon. Judgment day is coming soon. Judgment day is coming soon. Many people are going to suffer. Many people are going to cry. Many people will have to die. Judgment day is coming soon. My brother, my sister, be ready. Get ready for the judgment day is coming soon. The termite among the children, part one, Lashilini. How does it part two? Ijalo, laari awon omo. Ijalo, laari awon omo. Omo, eje lo fi lo. Sori eto wa jigi emi gege bi se wa lojo mejo mejo gbogbo en te fe ko pa lori eto ye pe mi lori ago leyin eto lori +1 281 857 3658 +1 281 857 3658 ona number ti e pe mi si abalo gbe kai so tu ni ninu bibeli mo fe ka ti keko ninu iwe ori keta ese keta oni ma si je ki anu ati oti to fi o sile ko won si wahala aya re fi won so kan aya re ko si ko won si wahala aya re ma si je ki anu
ati otito anu lati igbolo yen ati otito ma so otito gbogbo nkan to ba fe se je ki otito po ninu oro re otito bakan na ni ko je ni to nla anu eniyan loju wa ri to ba se awon nkan meji yi wa ma ni lo siwaju oluwa funra re o mo ja tun o mo se je ki anu ko fi o sile mo je ki otito ko fi o sile je ko ma ba orin ni igba gbogbo nibi kibi ti awon nkan meji ba nlo angeli ni won duro si laye ni a duro fun laye ti won je olotito nibi ise lo wa je olotito ninu ile lo wa je olotito ninu ijo lo wa je olotito ko si laanu laanu omo la keji loju mo binu gegi tori pe ta ba binu gegi ka diju gegi bayi a ge eyan mo o ta ba binu ka shagi logbe ko binu gegi yo se kini o le ge eyan mo ngba mi e mo ja o le gere e mo ibinu abiju kan o da ni anu omo la keji ko si je olooto ninu gbogbo to ba nse olooto papa ninu da mewa to ba fe darapo mo awon ija lo to ra awon eko odi kan ti wa nisin tan ni ki ijo olorun ko le wo lule e mo san da mewa si church mo tori pe ona kan soso to le fi fun ise olorun ni tesiwaju niyan ona kan soso to le fi sifere si orun niyan sugbon ni gere to ba ti jolo to ninu ida mewa re to wa san sege sege bo ti wo eh ka kan san ni igba se wa ti san a kan se ka ma san ah je olooto o an ba fun ni $100 $10 ni ida mewa nbe $1000 lo ngba $100 ni ida mewa nbe wa si ri ibukun egba wa ro ri egba je olotito ko si je ni to sanu to se n ba ni alobe oge ki dunku po e ja dupe lowo gba wa ta jo se tu loni ayàwòrán mi Samuel Arowolo kí lolúwa wí ẹni wo fún kí lolúwa wí yẹn Samuel Arowolo mo ní kí lolúwa wí òun náà ni ayàwòrán wa bákan náà kí máa dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó so àwòrán yìí pọ̀ á so àwòrán pọ̀ òun náà ni Wálé Àríyọ̀ olóòtú ètò omi gangan obìnrin takuntakun Yemi Banke Oje Yemi Abi Banke Oje Yemi omo Banke Oje Yemi obirin takuntakunu olootu eto wa nu okan gban ninu awon obirin ni ti e yato e o ninu awon olorire obirin okan ni arabirin wa Banke Oje Yemi baba wa olori oko bambam baba oni nkan Paul Arowolo ori eto lemi ti pe won lo ko o ẹ̀dà ni wọn o orí ètò lèmi tí pé wọn ló kọ bí ìyẹn bá ti dé ìgbì bá ti dórí ètò àwọn náà máa ń bọ́ lọ́la abá ààrẹ dọ́gba abá àwọn èèyàn ńlá dọ́gba ìwọ náà fi sínú àdá fún mi dọ́gba pẹ̀lú àwọn tó ti ṣe lógo mú èmi náà dọ́gba pẹ̀lú àwọn tó ti ṣe lógo àwọn tó ti rí ti ṣe tó ti rí ṣe wà á sì rí ti ẹ ṣe o Paul Arowolo ẹ ṣe o olúwa tó jẹ́ kí iṣẹ́ yín kọ́ máa ní ìlọsíwájú o lórúkọ Jésù olúwa wa gbogbo ẹni tí à ń gbọ́ wa náà mo kì í pátápátá o ìbùkún ọlọ́run yóò mọ̀ wà pẹ̀lú yín ojú tẹ fi rí wa ò ní fọ́ o yóò sì dáa fún yín ẹ rí ṣe ire báyìí náà lẹ́ẹ̀mọ rí o àwa báyìí náà lẹ́sìn mọ̀ bá níre lẹ́sìn mọ̀ bá wa nínú ìbùkún nínú ọlá nínú ìgbéga lẹ́ẹ̀ mọ̀ bá wa èmi àmọ́ pàṣàmọ́ kan kúndé ọmọ aláàtọ̀run lèmi náà ń jẹ́ o máa ń pàṣàmọ́ kan wípé gbogbo ẹja ti ń bẹ nínú omi ẹ gbàdúrà kó mi ọmọ gbẹ ọ̀kasà ti ń bẹ lálẹ́ odò ẹ gbàdúrà kó dùn ọmọ fà torí tí omi bá gbẹ tàbí tí odò bá sì fà àtẹ̀jẹ́ àtọ̀kasà ni ó fara gbá ń bẹ o ìkòkò ní ń bẹ lórí iná nínú gbá rùkùrùkù tọbẹ̀ bí kòkò bá fọ́ tí ọbẹ̀ sì dànù ojú iná náà orí máa bo mọ́ pé tí wọ́n ṣe nílé kejì ọ̀kan ọ́ ọmọbi tí iná ti là ẹ mọ iye ẹ̀mí tún sọnù ńbẹ mọ́ pé ọ̀kan efirunbi kan ọ̀dàgola oníkìkú ṣe yàrá ẹ̀ ọba ń gbọ́ gbégbégbé ẹni tí ọba dè gbé tí ó tètè gbé ẹ̀yìn kúlẹ̀ ń gbé sí o yọ̀dà fún o a tún pàdé lọ́sẹ̀ tí ń bọ̀ Jésù Olúwa. Ọmọ ìrù orí mi bàjẹ́ kìkì àhún.